Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà o. A dúpẹ́ ìmí ìyè yín tí ẹ mí sí wa. A dúpẹ́ jẹ́ kí a rí ọjọ́ ìṣẹ́gun nínú ọ̀sẹ̀ yìí. A fi ògo fún orúkọ yín. A sì dúpẹ́ nítorí pé gbogbo ọ̀nà lẹ́yìn Olúwa ń gbà ṣẹ́gun fún wa. Ẹ ṣẹ́gun rírí àti èyí tí a kò rí. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbé yẹ̀wò lénìí kó ṣe ọkàn àti ayé ara wa ní rere nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹfà oṣù kẹfà. Èní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹfà oṣù kẹfà. Àkòrí tí ẹ ó gbé yẹ̀wò sọ wípé tan ìmọ́lẹ̀ apá kìíní. Tan ìmọ́lẹ̀ apá kìíní. A ó mú bíbélì kíkà wá nínú ìwé Jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìlá. Jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìlá tí ó kà báyìí pé Jésù ń sì tún sọ fún wọn pé èmi ni ìmọ́lẹ̀ ayé o. Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Nígbà tí a ó mú bíbélì kíkà wá nínú ìwé Àìsáyà orí ọgọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ìwé Àìsáyà orí ọgọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹta tí ó kà báyìí pé dìde tan ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Nítorí kíyèsí òkùnkùn bo ayé mọ́lẹ̀ o àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn, ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ o. A ó sì rí ògo rẹ̀ lára rẹ. Àwọn kèfèrí yóò sì wá sí ìmọ́lẹ̀ rẹ àti àwọn ọba sí títàn yíyọ rẹ. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Fún ọjọ́ díẹ̀ sí a ó máa gbé àbùdá ìmọ́lẹ̀ àti ohun tó túmọ̀ sí láti tan ìmọ́lẹ̀ yẹ̀wò. Ìwé Jòhánù kìíní orí ìkíní ẹsẹ̀ ìkarùn wípé ìmọ́lẹ̀ ni Ọlọ́run, funfun ni àwọ̀ ìmọ́lẹ̀ pípé, ṣùgbọ́n tí a bá gbé e kọjá nínú dígí onígun mẹ́ta a máa pín in sí àwọ̀ òṣùmàrè, pupa, olómi ọsàn, yẹ́lò, àwọ̀ ewé, búlúù, índígò àti fáwọ́lẹ́ǹtì. Fún àwọn ẹ̀kọ́ yìí mo máa dojúkọ àwọn àwọ̀ pupa, yẹ́lò, àwọ̀ ewéko àti búlúù. Pupa jẹ́ àwọ̀ ewu. Ìwé Hébérù orí ìkejìlá ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. Olúwa wa jẹ́ iná tí ń jó ní run. Èyí túmọ̀ sí pé Ọlọ́run lágbára ní tòótọ́, kò sì ṣe é fi ṣeré. Ọlọ́run lágbára ní tòótọ́, kò sì ṣe é fi ṣeré. Tí o kò bá gbà mí gbọ́ bí Fáráò, tí o bá ní iná Ọlọ́run nínú rẹ, wàá di ẹ̀rù jẹ̀jẹ̀ fún ọ̀tá. Nítorí náà ìwé Kíróníkù kìíní orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkejìléníogún wípé ẹ má ṣe fi ọwọ́ kan ẹni àmì òróró mi o. Ẹ má sì ṣe wòlíì mi ní ibi. Pupa tún jẹ́ àwọ̀ ẹ̀jẹ̀. Ìwé Ìfihàn orí ìkejìlá ẹsẹ̀ ìkọkànlá wípé àwọn ẹni mímọ́ ṣẹ́gun Sátánì nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti ọ̀rọ̀ ẹnu wọn o àti ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí o lè múlò láti borí Sátánì. Pupa tó wà nínú ìmọ́lẹ̀ Ọlọ́run tó ń gbé inú rẹ̀ máa sọ ọ́ di ẹ̀rù jẹ̀jẹ̀. Pupa tí ó wà nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ó máa sọ ọ́ di ẹ̀rù jẹ̀jẹ̀. Ó tún máa fún ọ ní agbára láti borí èṣù. Pupa tún dúró fún àmì dídúró. Tí iná ìsàmì ojú pópó bá tan pupa, ó mọ̀ pé o gbọ́dọ̀ dúró. Ìwé Ẹ́kísódù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹtàléníogún. Tó o bá ti ní iná Ọlọ́run, ibi
ibi máa dúró tó bá ti rí ọ o. Ní ọdún díẹ̀ sẹ́yìn, obìnrin kan wá bá mi wípé owó máa ń pòórá kúrò nínú ilé wọn. Òun àti ọkọ rẹ̀ kọ́kọ́ rò pé ọ̀kan láàárín àwọn méjèèjì ló ń mú títí ọjọ́ kan wọ́n kojú ara wọn, wọ́n wá rí wípé kò sí ẹni tó ń mú owó nínú àwọn méjèèjì o. Èyí túmọ̀ sí pé wọ́n wà nínú wàhálà gidi. Ohun tó ń ṣẹlẹ̀ yé mi lọ́gán, pàápàá jùlọ nítorí pé ọkọ ti fi ìgbà kan jinlẹ̀ nínú ẹgbẹ́ òkùnkùn rí kí ó tó di onígbàgbọ́. Mo wá sọ fún wọn pé kí wọ́n máa bo owó wọn pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, kí èṣù lè rí ẹ̀jẹ̀ Jésù lórí owó wọn tó bá fẹ́ jí kó lè pẹ̀yìndà. Láti ìgbà yẹn lọ, wọn kò sọ owó kankan nù mọ́ o. Mo pàṣẹ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn bo ìwọ àti ọmọ rẹ àti gbogbo ohun ìní rẹ. Láti òní lọ, tí ikú bá rí ọ, ó máa dúró lórúkọ Jésù. Àmín. Kókó ọ̀rọ̀: tí o bá ní iná Ọlọ́run nínú rẹ, wàá di ẹ̀rù jẹ̀jẹ̀ fún ọ̀tá. Kì í dùn kó pọ̀ o, ṣókí lọbẹ̀ oge. Ọlọ́run á sọ gbogbo wa di ẹ̀rù jẹ̀jẹ̀ fún ọ̀tá lórúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi, tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ìyá ènìyàn rere ní ó kọ ọ̀run ṣíṣí sí ẹni. Nígbà tí a ó tún pàdé lọ́la, ìpàdé wa bí oyin o. Ó dàbọ̀.